Ta-da! Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so thank you so much guys for joining me. Happy Sunday, happy new week. Don't forget to follow my two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area, so you can come in to discuss anything that you want to discuss. Thank you so much guys for joining me once again today. Thank you for all always coming back to this channel. Honestly, I'm really grateful to have you guys. Honestly, I'm really this is our little family. I'm really grateful for it, and I thank you once again. On today's episode of SMC with Arewa, let's move on. I want to write a letter to Sister Buki, Oluwa Buki Jesse. As I was doing my normal amebo, and I saw a post of her that she posted on Saturday. She wrote, Jenna ex-convict finally met his bail condition. 2 million gonono bani bail condition. Today, so he has been released based on his health condition to come from home for his appeal. He's at Sheraton Hotel Ikeja as I speak. So no one should come out and lie to us that he has been released since last week and just to resting in. I saw this post and I was like, So Sister Buki Jesse is still actually interested in whatever is going on with Genesis or no Genesis. Sheko Kinshe, nobody say juju, nobody say juju be this. I mean, what exactly again does this woman want? How is this woman still spending money to be checking up on what is going on with this guy's life? Mo bere ni ko ye mi o. Is it that this woman is suffering from a low self-esteem, or I don't even know how to picture or to categorize whatever it might be doing her? You mean with everything that you say this man did? O ṣá ti lọ sẹ́wọ̀n. Kò sí bí Genesis fẹ́ ṣe ó ti lọ tẹ̀wọ̀n dé ni, kò sí bó ṣe fẹ́, kò sí ìgbésí ayé tó fẹ́ gbé mọ́. Nínú orúkọ ẹ̀ ó ti wà lákọọ́lẹ̀ pé ó ti lọ sẹ́wọ̀n. Kí ló dé tó wá kùn? Àbí ṣé kó kú ni? Ṣé kí Genesis kúkúkú? Torí ìyàn máa ń ṣe nǹkan láṣejù ńgbà mí o. Sister Buki ti ń ṣe àṣejù ti wà nú ẹ̀. Wàláì, tẹ́ bá rẹ̀ ní bá yín sọ̀rọ̀, àṣejù wà nú nǹkan tẹ́ ń ṣe. With everything that you say this man did, walai, by now, bóyá ó kú ni o, bóyá ó rùn ni o, kò tí ẹ yẹ kẹ́ ẹran rárá. Because Ọlọ́run gan ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ti vindicate yín already. Èèyàn ń ṣe Ọlọ́run gan èèyàn bẹ̀bẹ̀ ó ń dárí jiyàn. Kí ló dé wá lè tó yìí? Ó ti ṣẹ̀ wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ ló fẹ́ kó Genesis ṣẹ̀ wọ́n, ó fẹ́ fi bó ṣe tó wọn Genesis. Ó dẹ̀ ti ṣẹ̀ wọ́n. Òun náà máa dẹ̀ ti learn lesson ẹ̀. You are still spending your money. Somebody that you said collected 20 million, you are still paying people money to be checking up on him, to be stalking him, to be doing private investigation on him, what is going on with him, or what is not going on with him. Really? Really? You mean you still care with whatever nonsense or nothing that is going on with Genesis? You still care? You still bother? It is still like Oshiriro. Èyàn ṣì wà tó ṣì ń jẹ́ Genesis sí ọmọbìnrin. You mean you still know someone that is called Genesis? You mean Genesis is still existing in your mind? With everything that you say this man did? Ṣé kò ṣe pé nǹkan mi ti wà nú ẹ̀? Torí mo wà surprise pé báwo ni lady ìtẹ̀ gan ṣe ṣe, kí ló ti lady ṣe ń bother lórí ọ̀rọ̀ Genesis kò ṣe Genesis. Ó ti lọ sẹ́wọ̀n. By now kò tiẹ̀ yẹ kí kò yẹ kí pẹ́ńkẹ́, in fact ó yẹ kí Destiny, ó yẹ kí Genesis ti wà dead sí Buki by now. Àwọn èèyàn bá máa pariwo Genesis by now, because Ọlọ́run gan ti vindicate already. Kí ló tún wá? Àṣejù lélẹ́yìn now. Àbí ṣé Genesis private jet síbì kan ni. Ọmọ ni ò ṣá ní burú kalẹ̀ kẹ́ fẹ́kùn pàjẹ́. Nǹkan tó ṣe gbogbo ara rẹ̀ ti bá wí láti sọ̀rọ̀ sí. Láì gbogbo àṣírí rẹ̀ ti tú síta. So kí ló dé tí wá kùn? Ṣé kókó pa? Gbogbo àwọn obìnrin tẹnu fún lóyún tó bímọ káàkiri yẹn, ṣé ilé fẹ́ ṣe bàbá fáwọn ọmọ yẹn ni? Àbí kí ló dé wá lè tó yìí?
àbí ṣojú ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà lọ ni. You are still having sleepless nights. You are still going up and down, checking on what is going on with him. You still care. You still literally care with whatever is going on with Genesis or no Genesis. You still care what people are saying about him or what people are not saying about him. You still existing in your life. The word Genesis, the person called that name is still existing to you. With everything whom you claim this man did for you, I be did to you, I be did for people. You still bother to care. You are still spending your money on this person to be investigating him, to be checking up on him. Nǹkan mi ma ti wà nú ọ̀rọ̀ Bukky àti Genesis yìí torí èmi wà gbà tí mo rí kíni mo kò wá shock pé ṣé lady ite ṣe gbọ́dọ̀ pé yan kan ṣe wà tó ń jẹ́ Genesis ṣá pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ so lady ite ṣe ń sọ̀rọ̀ Genesis mo wà surprise ní tèmi o torí tó bá jẹ́ pé mi by now ni ẹni tó ń jẹ́ Genesis yẹn ò tẹ̀ exist se mi mọ́ in fact orúkọ ẹ̀gbọ́n lè wá sí mi lẹ́nu débi pé mo fẹ́ dárúkọ ẹ̀ wọn bá máa jọ̀rọ̀ ẹ̀ lẹ́nu bí tí n bá bàbá ẹ̀ kọ̀ọ̀kan mi kò exist sí mi money yẹn is dead for good but kò ṣe wá máa update fún kò ṣe máa lọ máa wò nǹkan táwọn èèyàn update nítorí orúkọ ẹ̀ àbí kò ṣe lọ máa ka news nítorí ẹ̀ àbí kí wọ́n ṣùgbọ́n máa gbọ́rọ̀ ẹ̀ káàkiri up and down kò ṣe lọ máa sanwó fáwọn èèyàn ẹ bá mi lọ check nǹkan tó ṣẹlẹ̀ ẹ bá mi lọ check bí á tó tọ́ ni you are still doing all that lórí bọ̀bọ̀ yìí kan náà lórí ọmọ bàbá kúkúrú yẹn ìyẹn Genesis kúkúrú yẹn náà lórí kùkùté Genesis yẹn náà you are still doing all these things up and down because of Genesis. A jẹ́ wípé ẹ̀yin fúnra ara yín ẹ need the deliverance from obsessive obsession. I think she's suffering from obsessive obsession. She is obsessed. Is it that you don't have anything going good for your life that you decided to invest your time? You do know how precious time is? For her to still be investing her time over somebody that should not even exist to her again. Over somebody that whatever nonsense or no nonsense is going on with him shouldn't even bother about her. You are suffering from a very high obsession rate. Titi àti Bola ti Auto Bola àti Wasiu wàláhì the same level ní obsession Bola àti sister Bukky Jesse ti wà báyìí. Torí obsession lele ele ò kì í ṣe ojú lásán mọ́. Ele ò kì í ṣe ojú lásán mọ́. For you are to still be going on to still be investigating Genesis. This one don't. She was part of the people abusing Auto Bola. Meanwhile, her own self can't was past Auto Bola now. Her own self can't was past. Kilo, àwọn Yorùbá máa exist orúkọ Genesis lójoojúmọ́. Wàláhì kò yẹ kí Bukky kí ẹ. Wàláhì kò yẹ kó kí ẹ rárá. Genesis ti ṣẹ̀wọ̀n. Kò sí bó ṣe fẹ́ ṣe, ó ti ṣẹ̀wọ̀n. Kí ló dé tún kù? Tó bá wá dé o, tó bá wá continue gbogbo ti bí yẹn. Ó ti ronú pìwàdà. Tó bá dé nǹkan má dé ronú pìwàdà, á bá wa náà ńbẹ̀. But for you to now still be going about his matter, á jẹ́ wípé ẹ wà obsessed. Ẹ dẹ̀ ní low self-esteem. Your integrity is zero. You are not a disciplined woman. Because as a disciplined woman, Genesis should not be existing in your dictionary. The existence of Genesis should not even cross your mind again. Yes. You have no integrity as a woman. You are obsessed with someone that shouldn't exist to you again. You have low self-esteem. You care about what people are saying about somebody that should not even be alive for you, self. You are suffering from low self-esteem. You are suffering from obsession. You are restless over Genesis. You are restless. Karma is dealing with Genesis. You are restless because of somebody else's karma. The same somebody that duped you, that you claim collected money, did this and did that. Oh, you are still restless because of that person. How are you so busy with your life and you still decided to have time for that? Níbo lọmọ woman yìí wà? Ṣé ìtọ́jú ọmọ yín gan kan yín lára tó ni? Àbí bóyá kẹ́dẹ̀ lọ bímọ kẹ́ bá lè get busy. I think you have so much free time. For you to still be obsessed over somebody that should be ex to you by now. Over somebody that should not even exist in your dictionary. Orúkọ ẹni tí ó tẹ̀ kó yẹ tẹ̀ wá sẹ́nu yín mọ́. Ebi ẹ má bínú o tó bá jẹ́ pé ẹ ń bínú o èmi kàn sọ tèmi ní ẹ má bínú o bí mi ṣe rí lèmi ṣe sọ o. I'm sorry o.
and I stand to be corrected bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ṣe sọ bó ṣe wá sọ́kàn tèmi nìyẹn pé woman yìí wá obsessed kò dẹ̀ ní integrity ẹ̀ zero ni ó need láti lọ work on your integrity ó ní integrity rárá ó dẹ̀ wá obsessed ìwọ gan ló self esteem tí wọ́n ń bá ẹ jà you are tí wọ́n wà disciplined as a disciplined woman Genesis should not cross your mouth again you are not a disciplined person you are restless because of Genesis lásán imagine ó wà restless wọ́n bẹ́ẹ̀ lé ẹ o wọ́n bẹ́ẹ̀ lé ẹ o ó kú bẹ́ẹ̀ o kò kú bẹ́ẹ̀ o kò yẹ kó tiẹ̀ bọ́dà tí ó bá ṣe pé nǹkan ẹ̀mí wà ń bẹ̀ federal government ń jẹ́ owó wa lójoojúmọ́ ṣé ká kúkú sọ pé kí Genesis kúkú fayé lẹ̀ fún ẹ torí kò yé mi jẹ́ẹ̀tì mélòó ni Genesis gan ti páàkì sí compound ẹ̀ bàbá Adébóyè má ní jẹ́ẹ̀tì bíi 5 àbí kí ló dẹ̀ tí wá kùn ó ti ṣẹ̀ ó ti jẹyà wọ́n ti nà ní pàṣán so kí ló dẹ̀ tí wá kùn àbí ìyẹn tí ó bá sí nǹkan ẹ̀mí bẹ́ẹ̀ ni o èmi sọ tèmi ni o. Yesterday was the birthday of King Elegushi, Saheed Elegushi, and they did a very big birthday party that different artists, big dignitary went to the party. Wọ́n bá ní àfi bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. That the first wife, the first olórí Aramide ìyẹn Sekinat, was just doing pepper body up and down in that party. To the extent that even if you see a video when they want to cut the cake, the new Olori Hadiza, the new Queen Olori, I think she mistakenly put her hand on top of Olori Aramide hand. Ìyẹn wá gbọ́wọ́ kúrò. Tẹ́ bá rí bí Aramide ṣe pòṣe, ṣe ló pòṣe just east at her. Ṣe ló pòṣe ni. Wọ́n wá ní pé gbà tí wọ́n kọrin lórí stage, different artists came to, they sang, Patoranking came, Davido gan wà ńbẹ̀, tóun náà kọrin, Naira Marley náà kọrin. Nígbà tí Naira Marley ń kọrin, tó ń kọrin pé ó máa fọ́ọ̀kì ẹ̀ up, street máa fọ́ọ̀kì ẹ̀ up. Níṣe ni olórí Hadiza, níṣe ni olórí Sekinat bó ṣe ń nawọ́ sí olórí Hadiza nìyẹn. Ó máa fọ́ọ̀kì ẹ̀ up, ó máa fọ́ọ̀kì ẹ̀, directing the song to the new olórí. Until all the friends and family of the king intervened and warned her that Hadiza is not a side chick. She's not a baby mama. She's a full queen, a full ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà màní. Calm down wo. Èmi wọ́n wò lọ́kàn mi wípé kí ló dé wá lè tó eléyìí báyìí. Olórí Hadiza yìí, she's a queen too. And the funniest thing is pé all this 40, all I see is that even the king is angry with his first wife, and he's not even hiding it at that party. He's not hiding it. It just seems as if pé bóyá Olórí Hadiza òun ló plan birthday yẹn gan mọ́. Bóyá nítorí ẹ̀ náà bá yẹn ṣe ń stand by her. And then do not forget that even the queen, the new queen, is an Hausa. Kò ṣe pé bóyá ó gbọ́ Yorùbá. Kò ṣe pé bóyá ó gbọ́ Yorùbá lọ títí. The second queen self does not really care. Might not even notice all these things. Because she's a northerner and polygamy is their thing. They barely show off. If you've been to the north, you will understand that she is raised and cultured for that situation. Northerners are not, for paparazzi and all this Owambe, 40 like we Yorubas that we do. They don't do it. They don't show it. They don't do it because they are naturally polygamists in nature. They are naturally polygamists in nature. Even if the queen marry another wife, she will not still be bothered because they are polygamous and they believe that that is how it's supposed to be. I'm not saying it is right though, but all those paparazzi that Olori Hadiza is doing, I mean Olori Aramide in Sekinat that she's doing, this new Olori might not even notice. Koshe Yoba. And then the king might be leaning to her more because she looked odd in that party. Gbogbo wọn tó wà ní party, they are all Yorubas. Òun nìkan ló jẹ́ Hausa. I want to advise the queen now. Next time, if there's a party like that, Shemo, Olori Aramide, Yoruba lohun, and all the faces in that party are faces that Olori Sekinat is familiar with. Unlike the new Olori, she barely know all those people that are in the party. Mélòó ló mọ̀ nínú wọn, kò dẹ̀ tún gbọ́ èdè. So she look kind of lonely, isolated. I think that's why the husband is leaning to her more.
and then Olori Sekinat is just doing up, ó kàn ṣe pepper body, ó ṣe spray up and down. Only you just see her up and down in the party. Bẹ́ẹ̀ ni pé òun nìkan ni ìyàwó, which is not so. But she would do that because she's familiar with almost everybody at the party. She's familiar with almost everybody at the party. But gbogbo jealousy mood tó lọ ń show ní party yẹn, èmi ò rí pé ó ní winning. Honestly, Sekinat, mi ò rò pé need gbogbo rọbọrebe yẹn. Ẹni tẹ́ ń ṣe fọ́rífọ́rí fún, kò sí kan tó kan. Àwọn northerners ò kì í mọ̀ notice fọ́rífọ́rí. Ẹ̀yin lẹ kàn dààmú ara yín. It's just you that want to carry husband for head. Northerners are not really wired like that. They are raised in a polygamous way. They are culturally and raised like that. Gbogbo fọ́rífọ́rí tẹ́ ń ṣe yẹn wàláì kò notice yín, kò rí yín. Wàláì kò notice kò rí yín. And you can even see, you have to be dragging your husband to dance with you. He wasn't even interested in dancing with you, Sekino. He was just leaning more to the new Olori. And then you are making it show, you are doing show off in front of the Olori. Making her feel like she's, that she's not wanted. Making her feel like she's the odd one in the party, which is not supposed to be so. She's not a girlfriend to your husband. She's a queen. Olori lòun náà tí wọ́n fẹ́, bọ́n ṣe ń fẹ́ ìyàwó mà lọ́n ṣe fẹ́. Anyway, no, ẹ jẹ́ kí a tẹ̀síwájú o.